بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون محمد رسول الله صلى الله عليه وسلم جماعة المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين mùsùlùmí tó gbòlògì àtẹni tó rìlá àtẹni wọ́n máa tó àtúnì gẹ́gẹ́ àti ilé tàbí sílẹ̀ pẹ̀lú dúkìá ọlọ́run tó níṣọ́ rẹ̀ bí ṣọmú mi ní mùsùlùmí tó àtẹni tó nílọ àtẹni wọ́n máa tó àtúnì gẹ́gẹ́ àti ilé tàbí sílẹ̀ pẹ̀lú dúkìá ọlọ́run tó níṣọ́ rẹ̀ bí ṣọmú mi ní. Akí ọlọ́run ọba tí ó yọ̀ǹda ìkùláyé wa jẹ́ àsìkò yìí, ọba náà ni a dúpẹ́ fún. Kó ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́rú aláìmoore. Gbogbo tí a bá ti ń dúpẹ́ oore síwájú ọba náà, kó má ṣe àlékún oore ẹnìkọ̀ọ̀kan wa. Ọlá ìpín méjì ọlọ́run, gbogbo èyí tí ń fi ẹnìkọ̀ọ̀kan wa ní ọkàn balẹ̀ nínú ìgbà yìí nínú sáàyè, ọlọ́run kó ṣe ní ohun tí yóò pàṣẹ nínú ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlá àìpé méjì ọlọ́run, níbi tí a dẹnu dúró nínú ọ̀rọ̀ àyá Kùránì tí a ń bá bọ̀ nínú Al-Kùránì ọlọ́run, kó tó dìbí pé a ṣe àlàyé ohun tí ń jẹ́ sùúrù lánàá àti àwọn àṣírí tó pamọ́ síbi ìmọ̀ ní sùúrù. A padà sínú Al-Qur'ani lẹ́ni nínú Suratul Baqarah, níbi tí Ọlọ́run gbé sọ pé Bismillahirrahmanirrahim. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما
رزقناهم ينفقون ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. Ọlọ́run ń bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'ani rẹ̀ gẹ́gẹ́ bá ti ṣe àlàyé fúnra pé Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀ ọ̀rọ̀ sọ. Àsìkò tọ́lọ́run fi Qur'ani fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ká Ànábì ó ṣàlàyé ẹ̀ fáwọn ìran Lárúbáwá. Kìí ṣe pé Qur'ani ló dé lọ́wọ́ akọ́ àwọn ìran Lárúbáwá lédè. Kùránì dé wọ́n ti ń sún èdè wọ́n sì gbédè wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ àwọn gbàtàlù Kùránì dé alìkùránì fi hàn wọ́n yí pé èyí tẹ́ tí ń sọ bọ̀ tẹ́lẹ̀ àmọ̀pẹ́ gbódè a sì mọ̀pẹ́ lágbèéká àmọ̀pẹ́ ọ̀rọ̀ yẹyìn àmẹ́yì tí mo mú wáyé kìí ṣẹṣẹ́ ẹ̀dá àtọ̀dọ̀ Ọlọ́run lélẹ́yìí eléyìí wá kọjá ọ̀rọ̀ làákàyè ẹ̀dá èèyàn kan ọ̀rọ̀ ẹnu ẹnìkan ọ̀rọ̀ eléyìí èyí tó ti sánmà wà ní tó yàtọ̀ sí gbogbo ọ̀rọ̀ ọwá tàwọn jí ó tún wá gbé làákàyè wọn jìnnà níbi àgbékalẹ̀ torí bá bá wo Al-Qur'ani níbi àgbékalẹ̀ kò sí irú rẹ̀ níṣáájú ìjọta Al-Qur'ani ti dé kò sí èyí tó ṣe dédé ẹ̀ ìjọta Al-Qur'ani ti wá dé àwárẹ̀ èyí tó wá dé lẹ́yìn ẹ̀ ní tírà tó bá mú tọ́já sí pé lágbájá náà sọ ọ̀rọ̀ kalẹ̀ èyí tó sọ yìí náà ó tó wò ọlọ́ni kò síbẹ̀ fún Kùránì ọlọ́ni zalikal kitab kẹrí tíra Al-Qur'ani tàwí Al-Qur'ani tí wọ́n ti ké àwọn tàní ké wọ́n gbé lẹ̀ àwọn tẹ̀ní náà ké á gbé lẹ̀ àwọn tọ́lá wọ́n mọ̀ ké bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ gbé lẹ̀ kí ló sì fa tó rí bẹ́ẹ̀ lọ́lá pé Ọlọ́run ṣe é ní mu'jizatun khalida ó ṣe Al-Qur'ani ní nǹkan àríṣe ìmọ̀gbére tó já sí pé Al-Qur'ani ọba àná mú Al-Qur'ani ọbẹ̀ ni mú táwọn ọba tún ní sí lọ́la mọ́ Al-Qur'ani yóò mọ bọ́lá mú bẹ́ẹ̀ lọ́lọ́run sọ̀rọ̀ Qur'ani. Zalikal kitabu la rayba fihi. Ọlọ́run ní zalikal kitab èyí tíra Al-Qur'ani yìí tí mo fi rán Muhammad hazal Qur'anu المنزل عليك يا محمد هو الكتاب الذي لا يدنيه كتاب ìwọ Muhammad kó rán Kùránì tí mo sọ̀kalẹ̀ fún èyí Kùránì tí mo ní kí wọ́n Muhammad fi mọ̀ jíṣẹ́ la yudannihi kitabun tírà kan ò súnmọ́ dépò yọ́ wà fẹsẹ̀wẹsẹ̀ pẹ̀lú ẹ̀ níbi àgbékalẹ̀ níbi ìtumọ̀ níbi ọ̀rọ̀ níbi àkójọ ọ̀rọ̀ ní zalikal kitabu la rayba kò síyè méjì ń bẹ kò síyè méjì ń pé ṣé àtọ̀dọ̀ Ọlọ́run náà lélẹ́yìí Ọlọ́run ní kò síyè méjì ẹlọ máa mọ̀ dájú pé tanzilun min hakimin hamid àtọ̀dọ̀ Ọlọ́run ní Al-Qur'ani ti wá kódà bí Kùránì tí ọ̀dà bí àwọn tíratànà táà fi ráwọn ànábì tó kù táwọn ará bí àwọn Yẹhudi wọ́n tọwọ́ bọ̀ lérí ìfẹ́ inú wọn bó ṣe wù wọ́n sí bọ́ ti fẹ́ sí lọ́dọ̀ ara wọn gbogbo ń tọ́wọ́ ànú tíratànà bí àtàwọ́rá àti Ìnjílà
àtàwọ́rá tàfihàn Musa ń ṣe Injila tàfihàn Isa gbogbo ń tọ́wà ń bẹ̀ tó sọ̀rọ̀ nípa náàtù Muhammad sallallahu alaihi wasallam tó sọ̀rọ̀ nípa ìròyìn Ànábì gbogbo ẹ̀ ni wọ́n parẹ́ ni wọ́n nù kó ń bẹ́ nítorí kí ni wọ́n ṣe parẹ́ wọ́n parẹ́ nítorá wípé kí ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò jáde nínú àwọn Yẹ̀húdí kọ́ ló ti jáde àwọn sì ń sọ wípé tọ́wọ́ pé Ànábì kan jáde níkẹyìn ayé tọ́lọ́hun sọ wípé òun níkẹyìn àwọn ànábì Ọlọ́hun tọ́lọ́hun sì wá rán ní irú iṣẹ́ tọ́rọ Muhammad tí ó sì parí iṣẹ́ náà láṣeyanjú inú àwọn ló ti yẹ kó jáde torí pé àwọn táwọn jẹ́ Yẹhudi nahnu abnaullahi wa ahibba'uhu àwọn táwọn jẹ́ Yẹhudi àwọn lọ́mọ Ọlọ́hun àwọn sì ní àyànfẹ́ Ọlọ́hun báwọn ti wà yí àwọn ọ̀lẹ́ṣẹ̀ lọ́rùn àwọn ọ̀lẹ́ṣẹ̀ kankan lọ́rùn àwọn Yẹhudi ní wọ́n ń pe àpè mọ́ra bẹ́ẹ̀ mọ́ra wọn ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀ bá ànábì kan bá jáde wá jíṣẹ́ fáyé tí ó jẹ́ ànábì ta fi parí iṣẹ́ jíjẹ́ tàwọn ànábì Ọlọ́run tàwọn òjíṣẹ́ inú àwọn ló ti yẹ kókó ànábì ó sì wá jáde láàrin wọn kò jáde nínú ìran Yẹhudi Allahu a'lamu haythu yaj'alu risalatahu Ọlọ́run nìkan lọ́mọbi tí wọ́n ń gbéṣẹ́ ẹgbà níjọ́ mi nínú ilé nínú ìlú nínú jàmá a ti mọ̀ pé ọlá àbí bíbire àbí oyè àbí dùnnú àbí ìkẹ́ lọ́dọ̀ àwọn lágbájá ló ti yẹ kókó àbọ́dọ̀ àwọn tàmàdù ló ti yẹ kárí àbí níjọ́ mi a máa ń lérò pé ọ̀rọ̀ ọgbọ́n ọ̀rọ̀ làákàí ọ̀rọ̀ òye ọ̀rọ̀ tí ó tọ́ni sọ́nà ẹnu lágbájá tó dàgbà tó dògbó tó ti rírí ayé yìí láàmú retí ẹ̀ sí pé ẹnu tí ẹ̀ ló yẹ ká gbọ́rọ̀ ọgbọ́n ọ̀dọ̀ rẹ̀ ló yẹ ká gbọ́rọ̀ òye ọ̀dọ̀ rẹ̀ ló yẹ ká gbọ́rọ̀ tí ó tani jí tó sì já sí pé a ṣàfẹ́kù ọgbọ́n ń bẹ a ṣàfẹ́kù òye ń bẹ a ṣàfẹ́kù làákàyè ń bẹ torí ọgbọ́n òye làákàyè lára àwọn nǹkan tí ń bá ìmọ́lẹ̀ Ọlọ́run ọba ṣiṣẹ́ ni tọ́bá wá wo Ọlọ́run ẹni tọ́bá fẹ́ ní ọ̀yọ̀dẹ̀ ẹ̀ fún ló fi sọ nùsúrà nínú Bákọ́rà pé yu'til hikmata man yasha wa man utiyal hikmata faqad utiya khayran ẹni tọ́bá wo Ọlọ́run ní mọ́ yọ̀dẹ̀ ọgbọ́n àtòyé fún ẹni tọ́bá wo Ọlọ́run ní mọ́ wá lọ́dún lérí kọ̀ọ̀kan ọgbọ́n mo dàgbà mo dògbó kò kan òye mo ti dáyé ṣáájú rẹ kò kan làákàyè ẹ̀bùn Ọlọ́run lélẹ̀ yìí ni ọgbọ́n kọ́ láàfin ní ọdún èyí kọ́ ní sọ̀rọ̀ làákàyè bàbá wa bá rẹ ni mo ṣe lọ béèrè ìwé mi àti bàbá wa bá rẹ àwọn alájọ ló sáà alájọ ló wà kọ̀ọ̀kan ọ̀rọ̀ làákàyè Allahu a'lamu kayfa yaj'alu Ọlọ́run nìkan lọ́mọbi tí máa ń fi ìmọ́lẹ̀ làákàyè sí àtọgbọ́n àtòyé Ọlọ́run nìkan lọ́mọbi tí ń fi sí Ọlọ́run ti àpèjúwe pípọ̀ wà fún wa ó ṣẹlẹ̀ láàrin bàbá àtọmọ ó ṣẹlẹ̀ láàrin Sùlẹ́mánà àti Dáúdà Sùlẹ́mánà ni bàbá Sùlẹ́mánà lọ́mọ Dáúdà ni bàbá ṣe bí àwọn èèyàn ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tálùkù á ní ìròyìn fún wa ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láàrin bàbá sí ọmọ Ànábì Dáúdà alayhi salam Ànábì Sùlẹ́mánà alayhi salam Dáúdà òun ni bàbá tí wọ́n kẹ́ ẹjọ́ lọ ọ̀dọ̀ ẹ̀ ẹni tó dákó àtẹlẹ́rin ẹni tó dákó àtẹlẹ́rin ẹ̀ràn yàwó ní oko ọba oko tó ń tọ̀ ń dájẹ́ sí mọ̀ pé wàhálà wà tọ̀ ọwá dìbì pé méjèèjì ó di fanfà láàrin ẹlẹ́ran àtolóko ẹni tí ọlẹ́ran ọ ń bá olóko wọ olóko ní lópin ìgbà táwọn ẹran rẹ̀ wọ́n ti yàwó ní oko mi tí wọ́n bà mí lóko jẹ́ gbogbo ohun tí ẹran iye tí wọ́n lè jẹ wọ́n ti di tèmi
èyí ni lọ́fàjà ni wọ́n kó lọ bá Dáúdà. ìgbà tí wọ́n kó lọ bá Ànábì Dáúdà alayhi salam, Sùlèmánà kéré ńgbà náà, àmọ́ ìgbà tí wọ́n dọ́dọ̀ Dáúdà tí Ànábì Dáúdà alayhi salam tí ó dájọ́, ó ní ṣọ́ ọmọ wípé ó ní ti bí ti dákó rẹ̀, ó ní bẹ́ẹ̀ ni, ṣó sì mọ̀ pé àwọn ẹran ẹ̀ lọ ya wọnú oko, ó ní bẹ́ẹ̀ ni, tó bá wá rí bẹ́ẹ̀ ẹlẹ́ran olóko òun ló lẹ́ran, olóko òun ló lẹ́ran. ìgbà tí wọ́n wà jáde kó lọ́dọ̀ Dáúdà, ẹnìkan ń dunnú ẹnìkan ń banújẹ́, wọ́n wá pàdé Sùlẹ́mánà tọ́jọ́ mọ́ kékeré, òun bí wọ́n léèrè pé ẹ wá o, kí ló ṣẹlẹ̀ sí yín o, báwo ló ti jẹ́? wọn ọ̀dá lóhùn torí pé wọ́n fojú kékeré fi wò ó, wọ́n fojú ọmọdé wò. jẹ̀mọ́ ọ̀rọ̀ ọgbọ́n òye kọ̀ọ̀kan ọdún ni Yorùbá fi sọ pé ìjọ́tọ́ ibi tó bá yẹ ká bá ọgbọ́n tá a bá gbà ń bè jọ mi a máa dùn ní, torí ẹ ti mọ̀ pé ibi ìlú yẹ kó òye àtọgbọ́n ká dáa. àwọn aṣàfẹ́kù ọgbọ́n, aṣàfẹ́kù òye, aṣàfẹ́kù ọ̀rọ̀ dùnú. Ọlọ́run nìkan lọ́mọ ibi tí mọ́ ń gbé nǹkan yìí kàbí alìgàlẹ́gẹ̀ tààbùlà rẹ̀ fi hudan lil muttaqin. zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin. ibi àti lọ bàbá ní ẹni tó lóko òun lọ lẹ́ran, bàbá wọn ní Suratul Anbiya ọ̀rọ̀ yìí ń bẹ́mẹ̀. ìgbà tí wọ́n sì wá bẹ́ jáde, wọ́n pàdé Sùlẹ́mánà, ó ní ẹwà kí ló ṣe yìí, wọ́n ọ̀dá lóhùn, kí lè lè fi sọ fún wa, èyí táwà náà pa àmọ́ tí kí ló fẹ́ sọ fún wa, ojú tí wá mẹ́nà gbé ìyàtì ẹwà lè ọkọ̀ àwọn ìfíkà ní olè ní kí lọ́wà lẹ́nu tí ẹ tó fẹ́ sọ fún wa, lọ́wà lẹ́nu fẹ́ sọ in tó sì wà lẹ́nu ẹ̀ tọ́lọ́run bá ní kọ́ sọ àlèkàrẹ̀ ní mọ̀dá náà ni tàbá wà ní ilé jọ mi táwọn ọmọ bá fẹ́ sọ̀rọ̀ káyí máa pa ohùn mọ́ ẹlẹ́nu bẹ́ẹ̀dákẹ́mẹ́ là ẹ má mọ̀ sí bẹ́. ó ṣe ṣe kọjá sí pé ìmọ́lẹ̀ lè wá látara ohun tó fẹ́ sọ, Ọlọ́run lè tan ìmọ́lẹ̀ fún wa látara ohun tí ó bá sọ, kọjá sí pé ọ̀rọ̀ ẹnu tiẹ̀ láfi rí ọ̀nà àmà wọn dá ẹ wá sẹ́ kí ló ṣe yín, wọ́n bá kó wọ́n rò fún Sùlẹ́mánà. oníṣẹ́ bàbá ló dá ẹjọ́ bẹ́ oníbẹ̀ náà tọ́wọ́ ẹ pé bàbá ní ẹ̀ka lọ sọ́dọ̀ bàbá. wọ́n wá lọ sí ọ̀dọ̀ bàbá tí ń yà Ànábì Dáúdà alayhi salam. Sùlẹ́mánà wá ní bá mi ẹ̀yin lè dájọ́ fáwọn méjèèjì, oníbẹ̀ ni bẹ́ẹ̀ ti dá bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ ti sọ wípé ẹni tó lóko òun ló lẹ́ran, bẹ́ẹ̀ náà ni àmọ́ tọ́ka kù ń bẹ̀ tẹ́mi ó fi kún òun ni pé ẹni tó lóko òun ló lẹ́ran lọ́ọ́ dásìkò kan. àlàyé ẹni tó lóko òun ló lẹ́ran lọ́ọ́ dásìkò kan, ẹbí olóko léèrè wípé ìwọ olóko èlò ló fi dá oko rẹ, oko tó dá èlò lọ́nà ọ, àti bí wípé tọ́ọ̀bá ta gẹ́bù tí mọ́ ń ta lọ́dọọdún èlò lọ mọ́ rí ń bẹ̀. tàbá ti wá mọ́ iye tó fi dá oko rẹ àti tókò náà máa mú wá fún ẹ tọ́ọ̀bá dá lọ́dún. èyí ni fi hàn wá wípé lọ́gbọ́ àgbọ́yé tàbí sọ pé olóko òun lọ́lọ́rẹ́ ládásìkò kan, ọmọ mójútó àwọn ẹran yìí, ọmọ mójútó wọn, gbogbo nǹkan àǹfààní tọ́ bá ń rí mẹ́ títí táwọn nǹkan àǹfààní náà bá ṣe déédéé owó tọ́ ọmọ sábà rí tó fi dákò àti ìtọ́ bá tààrí tọ́ ọmọ rí mẹ́ nígbàtọ́ bá pé ọ̀dá ẹran padà fún ẹlẹ́ran. nínú àwọn méjèèjì bá dùn, kò sẹ́ni tó pàdánù, kò sì sẹ́ni tó jẹ̀bi mọ́, torí ẹni tó lóko
kò pàdánù mọ́ tó rọ́mọ̀ pé wọ́n rà ń fà ní owó tó ń fi dákọ̀ àti tó ń mọ́ ń tà sí lọ́dọọdún òun rí ẹni tó sì ní ẹran pa òun náà rí pé dúkìá tó ń ọ̀rá kìí ṣe pé ẹlẹ́ran ló lóko lọ́dí àsìkò kan bí Sùlẹ́mánà ti bàbá rẹ̀ lẹ́yìn nínú ni mo fi ibi tí mo ti lọ ni pé ọ̀rọ̀ ọgbọ́n ọ̀rọ̀ òye ọ̀rọ̀ làákàyè kọ̀ọ̀kan ọdún kọ̀ọ̀kan mo ti dáyé ṣáájú ẹ ọ̀rọ̀ làákàyè ọ̀kan wípé èmi pọ̀lú bá bẹ́ẹ̀ lájọ́ ló sá ìwú wọ́sẹ́ mi ẹ̀dàpọ̀ ẹ̀fọ̀rọ̀lẹ̀ ìtànlẹ̀ yìí ni kò sẹ́ni tó lọ́jọ́ lérí ju kàrìndíyè lọ kàrìndíyè òun lọ lọ́jọ́ lérí jù ẹ̀rí báyìí àmọ́rọ̀ làákàyè ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run ni ọ̀rọ̀ làákàyè ìmọ́lẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ni ọ̀rọ̀ òye ìmọ́lẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run lọ́lọ́run fi sọ pé wọ́n Muhammad sórí Al-Qur'ani tí mo fi hàn ìgbé kò fi lọ jíṣẹ́ dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin dhalikal kitabu la rayba fihi لا ريب فيه لا شك فيه أنه من عند الله لمن تفكر وتدبر ipe Al-Qur'ani kò sí iyèméjì ńbẹ̀ kò sí iyèméjì ńbẹ̀ fún tani fi annahu min indillahi liman tafakkara wa tadabbara ẹni tí ó bá ronú tó láròjinlẹ̀ nìkan ni ó mọ̀ pé Al-Qur'ani àríṣèmọ́ Ọlọ́run tó kó lọ́dọ̀ Ọlọ́run rẹ̀ ẹni tó bá sì di Al-Qur'ani mú tó fún Al-Qur'ani ṣiṣẹ́ ṣe lóòótọ́ ìmọ́lẹ̀ Ọlọ́run gbọ́dọ̀ wà fún ẹni tá fún lágbọ́yé ẹni tí bá ń fi Al-Qur'ani ṣiṣẹ́ ṣe ní gbogbo ìgbà ní gbogbo àsìkò ní gbogbo wákàtí yóò lágbọ́yé látọ̀dọ̀ Ọlọ́run ọ̀rọ̀ yìí làákàyè yóò sì sọjí gbogbo ohun tí bá sì ń ṣẹlẹ̀ sí náà ni ó máa jẹ́ mọ́lẹ̀ lọ́dọ̀ rẹ̀ àmọ́ bẹ́yàn bá lóhun jókòó ti Al-Qur'ani tí ó ti fi Al-Qur'ani ṣiṣẹ́ ṣe bí ìgbà tí ẹni tí yín gbàdú sẹ́yìn ìgbàgẹ́ bí yóò bá ti ń wí ni Ọlọ́run ní dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin dhalikal kitabu la rayba fihi Ọlọ́run ní ọ̀nà àmà ló jẹ́ lílé wọn tẹ́kí fáwọn tó bẹ̀rù Ọlọ́run Ọlọ́run ní kẹrí Al-Qur'ani ni ó jẹ́ olùtọ́nisọ́nà fáwọn tí wọ́n gbọ́ lọ́wọ́ ọba gbọ́ tí wọ́n bẹ̀rù Ọlọ́run alladhina yattaquna sukhtallahi bimtithali awamirihi àwọn tí wọ́n ń páyà ìbínú Ọlọ́run níbi ìmú àṣẹ Ọlọ́run ọba ṣẹ àti àwọn tí wọ́n ń páyà Ọlọ́run níbi ìjìnà sí ń tọ́lọ́wọ́ ọba kọ́ wọ́n sì máa ti Ọlọ́run ọba kó fúnra wọn níbi ìtẹ̀lé tọ́lọ́run àfáà sàábé ọmọ ọ̀bá sọ́sọ báyìí al-muttaquna humul ladhina yattaquna ash-shirka al-muttaquna àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run làwọn tí wọ́n ń páyà ẹbọ ṣíṣe ya'maluna bi ta'atillah tí wọ́n sì ń ṣiṣẹ́ lẹ́ni tí fi ń tẹ̀lé tọ́lọ́run wa qala al-Hasan al-Basri àfáà wa Hasan al-Basri yọ́ sọ báyìí ittaqu ma hurrima alayhim wọ́n bẹ̀rù tí wọ́n ṣe léèwọ̀lé wọn lérí wọ́n sì wá mú ṣe ihun tí wọ́n ṣe lọ́rùn èèyàn lé wọn lérí lẹ́yìn náà Ọlọ́run wọn fẹ́ máa wá ṣàlàyé ìròyìn àwọn ẹni tí wọ́n jẹ́ wọn tí wọ́n páyọ̀ Ọlọ́run jẹ́mọ́ Al-Qur'ani lásọ̀ yìí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹni tó bá jẹ́ mùsùlùmí lẹ́ni tí ó gbọ́ lọ́wọ́ ọba gbọ́ kí ni
ìbálòpọ̀ wa pẹ̀lú al-Qur'an báwo la ti rí pẹ̀lú al-Qur'an lọ́wọ́ báyìí nísìn àwọn kẹ́ wọ́n gbìyànjú àwọn ẹlòmíì wọ́n lè ti forí al-Qur'an orídìí kan ti láwọn tọ́lọ́run fi kẹ́ bẹ́ẹ̀ kẹ́ ẹlòmíì wà lẹ́nu ẹyọ kan ẹlòmíì ti fi méjì wọ́n gbìyànjú kan lè rí ládàá ni gbogbo ìkówù tí kó náà lè ṣe ọlọ́run mọ́dàlú àlàyà mọ́ sọpọ̀ ọ̀ràn wà níṣẹ́ wọ́n bá al-Qur'ani ìnẹjú torí pé ìbá al-Qur'ani ìnẹjú ní ìmọ́lẹ̀ kan ní látọ̀ọ̀dọ̀ ọlọ́run anábì wa Muhammad anábì ní inna lillahi ahalin Allahu akbar ọlọ́run anábì ní dájú ọlọ́run láwọn ẹni àwọn ará alé ọlọ́run àwọn ẹni ọlọ́run kan bẹ tọ́lọ́run ní wọn lérílẹ̀ àwọn sàábé wọ́n sọ wípé ìgbàtà nẹ́bí ní inna lillahi ahalina minan nas nínú àwọn èèyàn ọlọ́run láwọn tiẹ̀ àmọ́ àwọn tiẹ̀ tọ́lọ́run ní ìwọ̀n àdáran wọn mọ̀ torí pé jẹ̀mọ́ bẹ́yàn bá jẹ́ ni ọlọ́run kìí ṣòun ní ọ̀sọ́ pé ni ọlọ́run nẹ́mí tó bá ń sọ nínú kátó pé ó ti wọnú fáàrí ọwọ́nú àlè àwò àmọ́ àwọn èèyàn ní ọmọ ara mi ẹ̀ lára ẹ̀ pé lágbájá ẹni ọlọ́run a ìṣesí tí wọ́n ń ṣe ìwàsí ẹni ọlọ́run ni wọ́n mọ̀ káàbẹ̀ lára ẹ̀ àmọ́ Ànábì ní inna lillahi ahalina minan nas dájú ìbẹ̀lérílẹ̀ ọlọ́run àwọn ẹni ọlọ́run nínú àwọn èèyàn qalu man hum ya Rasulullah Ànábì tààlà wọn ní ọlọ́run tó wí afẹ́mọ́ wọn ṣàlàyé wọn fún wa ìgbàtà Ànábì ọdáhùn qala ahlul Qur'ani hum ahlullahi wa khassatuhu ìgbàtà náà ọlọ́run fẹ́ Ànábì wa Muhammad fẹ́ fún àwọn sàábé lésì ó ní àwọn ẹni al-Qur'ani àwọn tí wọ́n ń fa al-Qur'ani ìṣiṣẹ́ ṣe àwọn tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n ń tẹ̀lé torí wípé ẹni tó fi gbá al-Qur'ani lọ́wọ́ tí ọ̀tẹ̀ ló fi al-Qur'ani iṣẹ́ ni ọlọ́run o Qur'ani ọ̀tàkó lálìkìyàmọ̀ yóò sì jìyà àwọn tí wọ́n jẹ́ ní al-Qur'ani tí wọ́n fa al-Qur'ani ṣiṣẹ́ ṣe hum ahlullahi àwọn ẹlẹ́ni ọlọ́run wa khassatuhu wọ́n sì jẹ́ ní ẹ̀ṣà ni wọ́n ọ̀pọ̀ gbogbo ẹni tó bá mọ al-Qur'ani tó sì tẹ̀lé ẹni ọlọ́run al-Qur'ani ló fi já sí pé gbogbo ẹ̀yin òbí tẹ́ ráwọn ọmọ lọ lé ọkọ̀ tẹ́ gbìyànjú lérí wọn tí wọ́n ṣe wàlímọ̀ al-Qur'an akẹ́yìn kú oríire àmẹ́yí tó wà ń bẹ̀ ẹ máa tọ̀ wọ́n lẹ́yìn níbi kíkí al-Qur'an náà yàmá ìkàrẹ náà ní al-Qur'an ìkan dáadáa ní al-Qur'an ọlọ́run kó fún alágbọ́yé bọ́lọ́run ti ṣe mùjízà tọ́ bá kà lé ní àgbọ́yé tọ́ bá ní ń bẹ̀ lé ní tọ́ bá tó dọ̀la tọ́ bá tún ka àgbọ́yé ọ̀tọ̀ ni tọ́ bá kà lé ní bá ti ń kà lé ní nísìn tọ́ bá tó di ọ̀la tọ́ bá tó dédé ẹ̀tọ́ tuntun ká àgbọ́yé mi lọ́lọ́run ó tún fún ẹ̀ yàtọ̀ sí tìtànà bọ́lọ́run ti ṣal-Qur'ani ní mùjíza ni ló fàlà Ànábì fi sọ pé la hasada illa fi isnayn Ànábì ní kèéta ò ní símbì kan àyàfi inú nǹkan méjì èyí tí ó bá dá ẹnìkan dárúkọ ẹ̀ èyí tí ó bá dá ẹ̀yin náà wà péjú ẹni tí ayé ọ̀bá sàn tí ọ̀sán tí ò rí jẹ kọ̀yá kí wọ́n tó rántí orúkọ ẹ̀ ọmọ ẹgbọ́n ìjọ tí wọ́n bá ń fi sọ rán mi ló ti orúkọ olùsí ẹ̀ báwo ní jẹ́ kí n fẹ́ forúkọ ẹ̀ ṣe àmẹ́ni tí Ọlọ́run bá ní kọ́ hàn láyé orúkọ ẹ̀ máa ń fúyẹ́ lẹ́nu gbogbo ẹni tó bá hàn tó jẹ́ èèyàn pàtàkì bí ọ̀gá àlù ní síta bá fẹ́ porúkọ ẹ̀ àìfidà látùn akànpé ní lọ́la pé ọ̀hàn ọ̀là ló lọ gbogbo ẹni tí Ọlọ́run bá kẹ́tọ́ hàn láyé orúkọ ẹ̀ ó fúyẹ́ lẹ́nu àmẹ́ni tí ò bá rí jẹnu ayé orúkọ ẹ̀ ọ̀pamọ́ gbogbo tó bá dá láyé tó bá ti lè dá kèéta wà ń bẹ Ànábì ní kèéta kèéro kò ní sí nǹkan àyàfi nǹkan méjì ìgbàdá Ànábì ọ̀tẹ̀ síwájú Ànábì ní rajulun la hasada illa fi isnatayn rajulun allamahu Allahu al-Qur'ana fa huwa yatluhu ana al-layli wa ana an-nahari fasami'ahu jaru lahu Ànábì ní àkọ́kọ́ òun lẹni tí Ọlọ́run fún nímọ̀ al-Qur'ani ìwà ń ké al-Qur'ani náà ìmọ̀ ń ké lóru a sì tún mọ́ fọ̀sán ké gbogbo ọjọ́ ní ké al-Qur'ani tàwí
bí ṣe ń kí alukùránì kìí ṣe pé ókè ó fìgbà kan fílẹ̀ ẹ̀rí fasẹ́mìyàwó járò lẹ́wú ní aládùúgbò ẹ̀kan òun bá gbọ́ ọgbọ́ kíkí alukùránì lẹ́nu ẹ̀ ìwà tí ó bá gbọ́ kíkí alukùránì lẹ́nu ó ní lẹ́yìntà ní útí tùmísìlámà ó ti yà fúlá ó mà ṣe o ọlọ́run ọba fún mi bó ti fún lágbájá ní alukùránì fa alimtu mísìlámà láwọn kémi náà mọ alukùránì náà ké bó ti mọ̀ ké yọ́ ma wí bẹ́ẹ̀ àwọn àfáà wá sọ fún wa ń bẹ̀ pé ṣe rí gbólóhùn tó wí nì òun ní tú gbólóhùn kéèta tó wà ní òkè àdísìn àmọ́ gbólóhùn kéèta tó wà ní òkè àdísìn kéèta ní túnú èdè jẹ́mọ́ lọ́fà ọlọ́run ṣe dáadáa fáwọn àfáà wà nílé kéwú ọlọ́run kó ṣe dáadáa fáwọn àfáà wà nílé ẹ̀kọ́ mọ́bìnú kó ṣe dáadáa ṣe rí gbólóhùn bá wà nílẹ̀ báyìí nínú èdè ìtumọ̀ tí ó mú ọ̀tọ̀ bá bá wá gbé sínú mímọ̀ ìtumọ̀ tó fẹ́ mú ọ̀tọ̀ ṣe rí pé ìbẹ̀rẹ̀ mo sọ wípé Ànábì ní kèéta kò ní sínú nǹkan méjì kò ní wáyé àfi lára èèyàn méjì tọ̀ gbogbo ẹni tó bá sì ti gbọ́ gbólóhùn kèéta lẹ́ẹ̀kan náà ibi làákà yẹ ọ lọ ni pé kèéta kìí ṣe wà tó dáa kan àbí wà rí ní kèéta ni kìí ṣe wà tó dáa kan àmọ́ nínú àdísì àwọn àfọ́ onífíkí ọ̀rọ̀ àdísì sọ fún ayé pé gbólóhùn ta èròǹgbà Nábì wa Muhammad tó fi sọ wípé la hasada illa tá a bá fẹ́ tú sójú ẹ̀ dáadáa yá ní munafasa wípé ìjowúre lára èèyàn ò ní sínú nǹkan àyàfi nǹkan méjì kájowúre torí gbólóhùn tí aládùúgbò náà wípé yá lè ta ni tí ibé ọmọ ìṣe o kọ́lọ́hun tẹ̀ fún mi mọ̀ bó ti fún lágbájá mọ̀ ṣe mọ̀ pé kò tí ìbẹ̀rẹ̀ sí kèéta ẹ̀ kò sínú gbólóhùn ẹ̀ bákan náà kémi náà mọ̀ bó ti mọ̀ kí n mọ̀ ké ó jowú orí lára ẹ̀ nìní ìjowú orí munafasa kéèyàn rí nǹkan dáadáa kó jowú ẹ̀ ọ yàtọ̀ sí ẹ̀lẹ̀ hasadu pàápàá tó jẹ́ kèéta pé kéèyàn mọ̀ wo oore lọ́wọ́ olóore bí kí oore náà kó nù kó ní kẹ̀kẹ́ mọ̀ tún kẹ̀kẹ́ ẹ̀ ní ìsìnkú ní ọlọ́run ṣe wọ́n gbé lọ́wọ́ ẹ̀ àbí kó ní mọ́tò ọmọ wa mọ́tò ẹ̀ kó ní ọlọ́run ṣe yóò fi kọlù nǹkan àbí kó ní nǹkan kọ́ra nǹkan ọ yàtọ̀ sí kèéta àwọn ni ọ̀dà fẹ́yàn kèéta àwọn la máa ń bá pàdé lọ́dọ̀ àwọn ẹlòmíì àbí kọ́mọ̀ sọ pé kí ló ṣe tí ń lè ṣe ìrọlọ́pàá nǹkan wà tó ṣe tó lè ṣe ní rẹpẹtẹ kí ló ṣe tí ń lè ṣe ní ẹnu ẹ lọ́wọ́ wàláhì nǹkan wà tó tí ó ṣe tó lè ṣe ẹgbẹ̀ẹgbẹ̀rún tọ́rọ lọ́wọ́ ọ̀dá yín bákan náà ẹ̀ sì yán nìkan náà àmọ́ èyí tó ń sọ táládùúgbò sọ ìpé ọmọ ṣe o tó lóun bá lè fẹ́ mi náà mọ̀ bí lágbájá ti mọ̀ kémi náà máa ké bí tí ń ké ó jowú re lára ẹ̀ nìní ìjowú dáadáa ní ìsìláàmù fẹ́ ká mọ̀ ìjowú dáadáa lára ara wa ẹni kejì náà ni ẹni tọ́lọ́run fún lówó ó fún dúkìá ìwà na sójú ọ̀nà ọlọ́run lọ́sàn lóru ẹni aládùúgbò ẹ̀wà ní ta èmi náà tó lóun bá lè fẹ́ mi náà lówó bí ó ti fún lágbájá tí nà tí fi ń ṣàánú rẹ̀ kémi náà lè ṣe bí ti ẹ̀ náà ṣe mọ̀ pé kò kéta rẹ̀ ó jowú re lára rẹ̀ ni ó yàtọ̀ sí kéèyàn wá dúró níbi ìkankan máa sọ pé kí ni náà tẹ́nìkan ọ̀nà rí ihun tí ń ná níwọ̀n ò lè náà ó yàtọ̀ kí ẹmọ wá kèta ló fi dájú pé ihun tí ìsìlámù faramọ́ lára ẹ̀dá ní kí ẹlùmùnáfásà kéèyàn kó jowú re lára àwọn ẹni rẹ̀ lọ́jọ̀gbọ́n mi sọ pé náfis alal khairati alal-ula náfis alal khairati alal-ula fa innama dunya ahadithun كل مرئ على الخيرات على الهدى نافس على الخيرات على العلا فإنما دنيا أحاديث
دنيا أحاديث فإنما دنيا أحاديث على الأولى فإنما دنيا أحاديث فإنما دنيا كل مرء في شأنه كادح كل مرء في شأنه كادح فوارث منه وموروث a máa sọ ìtàn àwọn tó ṣe kọ́dá a sì máa sọ àtàwọn oníkèéta pé ṣọ́ọ̀gbàgbé ni tẹ̀bí láwọn yí lọ́bà nǹkan jẹ́ yọ́ náà fi ṣàníyé gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan ní sáré láyé à ń sáré à ń lé nínú ẹni tí ń lè láyé nínú ìhùn àmọ́ oróòzò fáwọn àfihàn nínú ìhùn àmọ́ jọmọ́ à ń sáré láyé à ń lé kìí ṣe gbogbo ẹni tó lè náà lọ́wọ́ ọba àwọn níbi ta ti gbé ń sáré tà lè ká mọ́ gbàgbé pé méjìlá pín sí fàwárí sún mínihun nínú wa ààrẹ ní tó fẹ́ jogún wà mọ́ oòrùn sun a sì rẹ̀ tó fẹ́ jogún ìná méjì ní wá pọ̀ bá wùlẹ̀ kó lè pọ̀ sáré àwọn kan ó jẹ́ àwọn kan wọ́n sì ní wọ́n ní kí ẹkú iṣẹ́ bọ́lọ́hun ti ṣayé ní kí èèyàn jowú rẹ̀ lọ́dáájù ibi a sì ti lọ ní pé ẹni tí ń kí Al-Qur'an lójoojúmọ́ ẹni tó wá wà lẹ́gbẹ̀ẹ́ tọ́jú aládùúgbò tí ọlọ́mbó ti ṣe fún lágbájá tọ́mọ yìí ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà nǹkan dáadáa ni àmáká máa ma dúró síbi tèkéjì kọjẹ́ zawalu na'imati yíyẹ orí kó lọ́wọ́ ẹni tó ní jẹmọ́ kí lè rẹ̀ fi kìí tàbí sí kò gbé àwọn èèyàn kò gbé ọmọ tàná pé ara rẹ̀ ni tí ń bá ń ṣe ilé ní náà kò sí ohun tó gbé èèyàn nítorí kí ni ọlọ́run ọba tọ́lá yóò ti pínpín kó wá fún kó wá eri náà ó lè jọra wọn nínú fọ́ọ̀mù rẹ̀ àmọ́ ohun tọ́lọ́run kó síbẹ̀ nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni tèmi ó yàtọ̀ sí ti ẹ tí ẹ náà yàtọ̀ sí tó ń tọ̀ owó rẹ̀ ní ká máa jẹ lára àwọn èèyàn lágbájá ṣe báyìí ti dáadáa èmi náà mo fẹ́ ṣe báyìí ti dáadáa lágbájá gbìyànjú báyìí èmi náà mo fẹ́ gbìyànjú báyìí nítorí ìtàn láyé láfi rí lọ́dọ̀ àwọn bàbá wa ni wọ́n dá níwákà wọ́n ní bá pẹ́ láyé a ò dìtàn bá ò sí pẹ́ láyé a ò dìtàn ẹ jẹ́ ká gbìyànjú ká dìtàn rí ká gbìyànjú ká dọ̀rọ̀ rí bá ò sí pẹ́ láyé ẹ jẹ́ ká gbìyànjú ká dìtàn rí ká gbìyànjú ká bọ́kùnrin pẹ́ láyé obìnrin pẹ́ láyé àní bọ́mọdé pẹ́ láyé àgbàlagbà pẹ́ láyé kálukú ó gbìyànjú bó di tàrí ká gbìyànjú ká dọ̀rọ̀ rí a ó di tàn bá ò sí pẹ́ láyé a ó di tàn ẹ jẹ́ ká gbìyànjú ká di tàn rí ká gbìyànjú bọ́mọdé pẹ́ láyé bàlágbà pẹ́ láyé ẹ jẹ́ ká gbìyànjú ká dìtàn rí ká gbìyànjú ká dọ̀rọ̀ rí a ò sí pẹ́ láyé a ò dìtàn ká gbìyànjú ká bàbá pẹ́ láyé ìtàn lágbàdà jẹ́ gbogbo ẹni tí bá ń ká Al-Kùránì àwọn kan ni wọ́n ti ń tẹ̀ká àwò tí wọ́n ti dìtàn lẹ́nì àwọn ń tọrọ fún wọn táwọn bá fẹ́ bẹ̀ àwọn bàbá tí wọ́n ṣe wọ́n ti dìtàn bọ́bá pẹ́ títí àwa náà ó dìtàn wọ́n mọ́ ń sọ gbogbo wà pé táwọn ọba sí ń bímọ ẹlòmí ò ṣiṣẹ́ Ọlọ́run nìkan ni wọ́n yí pààrọ̀ rẹ̀ Ọlọ́run nìkan ni kò ṣe é pààrọ̀ tó máa ń pè ní ọmọ ò ṣe é pààrọ̀ wọ́n tẹ̀ ń jẹ ẹgbẹ̀ẹgbẹ̀rún ẹwà tí wọ́n pààrọ̀ rẹ̀ tí wọ́n dáa jù ẹ lọ ọmọ ò ṣe é pààrọ̀ o ní wọ́n ń gbé ẹgbẹ́ ẹṣẹ́ ayán ọmọ ní ò ṣe é pààrọ̀
ọlọ́wọ́ bí tí ọgbọ́ Yorùbá ọlọ́run ibi tọ́mọ̀ ti dá Yorùbá wá ní tàbá ní ká fọmọ wọ́mọ alùkan pa àwọn ọmọ òṣèré pàrọ̀ ní ibi tọ́mọ̀ mi ti dájú ẹ lọ tó tí wọ́n dájú ẹ lọ ọmọ òṣèré pàrọ̀ ìtẹ́ ní gbogbo wọ́n padà wá jẹ́ kò síbi tá a bá wà kákan gbìyànjú ká sáàmì síbi tá a bá wà ní ká fáàmì sí ká lápá ká sì lápá síbẹ̀ níjọ́ tá a bà kó kọ́ wọnú ìpé lágbájá ó ṣe bí rí àmọ́ ó fìtàn dáadáa lẹ̀ lẹ́yìn bá sí fọ̀kan yókù náà lẹ̀ àwọn tí wọ́n ń ka táwọn sọ ìtàn wọ́n ti kọ́ sínú ọpọlọ ọwọ́ àǹgbáyà kò nídìí kí wọ́n gbèrò kí wọ́n tó bẹ̀rẹ̀ sí kà bó ṣe jẹ́ sí pé Al-Qur'ani sọ àwọn tàná àbámẹ́ ó sì sọ tàwa tèní náà àtàwọn tí ń bọ̀ lọ́la bẹ́ẹ̀ náà ni wọ́n máa padà sọ ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan ló fi jẹ́ sí pé zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata káfílé máa ń fa ní tó wà nídi kíyàn jókòó ti Al-Qur'an anábì sọ́nà àdísì rẹ̀ pé majtama'a qawmun fi baytin min buyutillah anábì láwọn kan ò ní kójọ sínú ilé Ọlọ́run wọn ò ní kójọ sílé kan nínú àwọn ilé Ọlọ́run tó bá wá kójọ síbẹ̀ kí ni wọ́n ń ṣe ń bẹ̀ yatiluna kitaballah tí wọ́n ké tírà Ọlọ́run fúnra wọn lẹ́yìn náà wa yatadarasunahu bainahum tí wọ́n fi tírà Ọlọ́run kọ́ra wọn báyìí lọ́lọ́run wí báyìí Al-Qur'ani wí báyìí lọ́lọ́run fẹ́ kí lọ́lọ́run wí báyìí lọ́lọ́run kọ̀ pé ká má ṣe illa nazalat alayhimus sakinah jẹ̀wọ́n ẹ̀ wá gbọ́ kí l'Ànábì ní Ọlọ́run ó ṣe fún àwọn tó bá kóra wọn jọ sílé Ọlọ́run tí wọ́n ń kọ́ra wọn lẹ́kọ̀ọ́ Al-Qur'an wọ́n sọ̀rọ̀ Ọlọ́run fún wa àkọ́kọ́ illa nazalat alayhim sakina Ọlọ́run ó ní kí ìfàyàbalẹ̀ kó sọ̀kalẹ̀ fún wọn àbífù gbogbo ajó kò ní sí adẹ̀tíkọ́ Al-Qur'an ìbéèrè ṣé bùkátà wa ti bí átán àmọ́ lọ́wọ́ tá ń gbọ́ Al-Qur'an mọ́ mú yàn gbàgbé pé bùkátà mi wà lọ́nà tá a fẹ́ gbọ́ kódà kí téèyàn bá jẹ gbèsè lásìkò tó bá jókòó níbi Kùránì tí bá ń gbọ́ kò ní rántí gbèsè dépò onígbèsè ó lè ti wá gbọ́rù Kùránì ṣe kó ṣe tọ́bá wá mí kalẹ̀ lágbàjá mọ̀ sọ kó wájọ́ báyìí o yóò ṣẹ̀ṣẹ̀ wá rántí nùdíńdà Kùránì ìdẹ́ni nì ìmọ̀ ńlápa wọn náà kàn àyàfi kí ìfàyàbalẹ̀ kó sọ̀kalẹ̀ fún wọn ó dé ní wàgọ́ṣíyàtì wọn rahama ìkẹ́ Ọlọ́run yóò sì bò wọ́n dàrú wàháfàtìhùn màláíkà àwọn màláíkà Ọlọ́run wọ́n wà síjí wọn bò wọ́n Allahu indahu Ọlọ́run wà lákọọ́lẹ̀ Ọlọ́run yóò kọrúkọ wọn kalẹ̀ sí inú àwọn orúkọ tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ Allahu akbar jẹ́mọ́ ẹ̀rí pé oríire ni fún wa Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wa àmín zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin Ọlọ́run kó fún wa ní ìmọ́lẹ̀ Al-Qur'ani ó ṣe wá lẹ́ni tí Al-Qur'ani ó sì pẹ́ níjọ́ gbòdì Al-Qiyama gbogbo wa la ó ṣoríire láyé gbogbo wa la ó ṣoríire lọ́run àlìjánà la ó ti jókòó bẹ̀san oríire gbogbo wa la ó ṣoríire Ọlọ́run gbogbo wa la ó ṣoríire lọ́run àlìjánà la ó ti jókòó subhanallah walhamdulillah subhanallahil azim bismillahir rahmanir rahim wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ahlillah. En fait, aujourd'hui nous avons parlé du Coran qui est le livre que Dieu a fait descendre au prophète Mohammed sallallahu alayhi wa sallam, et nous demandons à tout musulman qui pratique l'islam de s'exercer à le lire chaque jour. Qu'un musulman se lève et il est bien important, il doit lire le Coran, voir l'importance de sa lecture, voir la bénédiction qui en réside, voir la qualité et la grâce divine qui en réside de la lecture du Coran.
Et je demande à tous les parents qui ont envoyé les enfants à l'école coranique et puis ils ont fait les cérémonies de la fin de la lecture du Coran, de les forcer à le lire au jour le jour, qu'ils saisissent à lire le Coran, parce que le Coran c'est un livre divin que Allah subhanahu wa ta'ala nous donne la foi et nous éclaire pour qu'on comprenne le Coran. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bismillah ar-Rahman ar-Rahim. Je pense que la prêche d'aujourd'hui est une prêche profonde et fondamentale, parce que là l'imam Shakir est revenu sur les premiers versets de la sourate La Vache en insistant sur l'importance du Coran et de la lecture du Coran et des avantages qu'il y a à s'habituer à lire le Coran. Parce que le Coran, c'est la parole de Dieu. Le Coran, le Coran est une lumière. Le Coran est Al-Furqan. C'est ce qui nous permet de distinguer ce qui est bien de ce qui n'est pas bien. C'est-à-dire, le nom m'échappe, mais ça reviendra. Et qu'il est vraiment important de se familiariser avec le Coran et que cette lumière nous purifie au fur et à mesure que nous lisons le Coran, que nous le méditons. Parce que le Coran c'est aussi cette lumière aussi qui nous permet au jour du jugement dernier de pouvoir entrer au paradis avec le prophète Mohammed sallallahu alayhi wa sallam. Et il a aussi souligné l'importance que les parents puissent inscrire les enfants à s'instruire, à apprendre à lire le Coran et à bien le comprendre. Et je crois que vraiment c'est une prêche qui est très profonde et ce que nous devons beaucoup méditer, parce que le Coran même dit Oudan lil Muttaqin, c'est-à-dire qui est la voie pour ceux qui sont croyants, pour ceux qui craignent Muttaqin, ceux qui craignent Dieu, pour ceux qui craignent Dieu. Mais comment craindre Dieu? Il y a tout un travail à faire sur soi-même pour compter parmi les Muttaqin, ceux qui craignent Dieu. Et ça, cette crainte, c'est une crainte aussi qui s'éveille au fur et à mesure que l'on lit le Coran. Au fur et à mesure qu'on se familiarise, qu'on le médite, on est inspiré, l'inspiration vient. Et comme il a dit aussi, vous pouvez lire sur la Fatiha ou un verset, vous avez une compréhension, mais à force de lire, de méditer, un autre jour, une autre compréhension vous apparaît. Donc, je suis heureux d'avoir fait l'effort de venir écouter ce commentaire du Coran sur ces premiers versets de la sourate La Vache, et que Dieu, Inch'Allah, facilite et qu'il nous permette d'être parmi ceux qui méditent, ceux qui lisent et qui méditent le Coran. Bismillahirrahmanirrahim. Ya ayyuhalladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun.